Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko ku ko fun amen je ki olorun ala fia ki o wa pelu gbogbo eniyan to nbo won me mo gbadura loruko Jesu aje re ma fo amen ni o ni ojo monday ojo monday ojo aje loruko Jesu anu ma dide fun o amen o gbogbo gbese to je yen lose yi anu ma san loruko Jesu amen gbogbo ti ba olokan je agbara ororu olorun ti iwo ma da si ori ni one o ma pore loruko Jesu amen olorun ma da soro aye amen ai so ma ditan aye olorun ba lana fun o lekun anu asifo amen wa de se bi olorun amen mo ni wa se bi olorun iran ogo o ma se laye amen Jesu oluwa wa amen orunko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti aya ti aya wa pade olodabira ninu aye baba se bi oba gbogbo lu bi ofada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba se bi oba pastor doctor SM Mustafa JP nbo wa pelu iwa laye atagbara olorun to sile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo Monday 20 the Wednesday 22nd December latago merin role 4 pm lawon eyan yo ti ma ni riri fowo ko lorun to sise agbara iwo na jade wa ni ibapade Jesus ko to wa pastor doctor SM Mustafa JP baba se bi oba lawon eyan soke tu won sile ninu ibi ojo pipa o Saint Primary School 1 owo di egba oba fe bi owo de local government la o ti pade la lati Monday 20 the Wednesday 22nd December olorun ni aye baba se bi oba lo so be pe iwo gangan le ri kan ma bo emi mi ma lagbara oba iyanu loruko Jesu oluwa sokale wa amen gbogbo iwo to ngbo mi mo salaye kele ko le ye o npe gbogbo agbara ti ma toju ala to ma yo lenu mo nso fun oba ipe ni oruko Jesu o le ri won ma amen wara anugba amen Jesu oluwa wa amen ka bo si abala ala mo de ki gbogbo eniyan jake jado agbaye nibi ti a ti n gbo ohun me mo gba ladura loruko Jesu aye re ma dide amen rojide abosu salafia leji adupe lowo olorun ati wa labala ala o be ni sir e so ba wo sir ala nbe nbe so ala akoko to nbe nbi iranse birin yin lo gba ala go gran gran ohun lala o mo la dodo baba se bi oba won o tun me to bo se la leleyi olorun ri pe aburo ohun o wa nu ewon aburo re wa nawo loju ferise wupe anti mi e dapo e wodo mi ohun wa nu aramo oni bo na se bo ekun loju alaini ni e oni bo won se gboju so kan lohun ri okunrin kan lato kan to nso fun ohun wipe fokan bale se ba aburo re lo wa nu ewon won se bi o se jade o de taji sibe o de taji ireti nbe fun aburo re to ba wo condition igbe aye ti aburo re nbe wa epo ni agbara awon to ba wa ni ewon awon agba ara wahala ti won ma ri ni wipe won o kira laanu won o kira ye lo si bi ogo won o ki je ka won eyan ko saanu won promise and faith ni sa to sugbon ala re won so fun o pe olu olowo fe dide boya yo pade ranse olorun kan ti yo tu sile so so fe ni na
come on, Badua, to one of my Badua, look on just for what to see. Hey, Bamwell, man, or what I brought out to me a late day. Bonus, I'll make it in our young by you. What shall Papa be me about the body? What on par? Only my wash your pattern, or long one born on to Mulo. Be a good to say you let your money again, Benny, sir. Or long shall you as a pa should know who near what they would let Taji. Only a polo is shaggo. Ne oju ala e to ba pa ijo loju ala adun ti won pa to ri ko ti pa loju ala isegun ni eyi ne iru awon ejo be ko se wi pe ejo olorun ti a ma ri ni oju poroju ala re kereke eniyan emi ala re kereke lori to yi oka to be o de ti ni isegun lori e sugbon to wa leju ni pe e to ge oje yen so mo pe oro oro ni ejo ma npo si ara eniyan. So komo je pe iru awon oro be to ba ti wa lara eniyan iru kan be yo papa to ma farahan. So ye ko ku ni isegun lo tarata lo ba awon iranse Olorun kan se itusile fun won sugbon to ba ri iranse Olorun ti won le se itumo itusile fun won o se kini o wa lo sinu awe ati adura olojo meje ko mo fi ya mesimo lojojumo pelu sa 114 ko de ma mu ko si ma we to ba se be ogun ya se wole mo gba ladura gbogbo oro aye ati oro ofa ni ago ara re wo ran se o ya jade amen yesu oluwa wa amen owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti aya ti aya wa pade olorun ninu aye baba se bi oba gbogbo lu bi ofada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba se bi oba pastor ko sm mustafa jp nbo wa pelu iwa laye atagbara olorun ko itu sile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo monday 20 the wednesday 22nd december latago merin role 4 pm lawon eyan yo ti ma ni ri fowo ko olorun to nsise agbara iwo na jade wa ni ipapade je sponsor wa pastor ko sm mustafa jp baba se bi oba awon eyan soke tu won sile ninu ide ojo pipa o state primary school wa owo di agba baba fe mi owo de local government la o ti pade lago merin role lati monday 20 the wednesday 22nd december olorun ni aye baba se bi oba lo so be pe iwo gangan le ri kan ma bo olorun alagbara laanu ati olore ni o ni ojo monday lekwanu ati ojurere o ba si foro ko jesu amen lekwanu si foro amen gbogbo awon ti ba pinu lati fi nkan buburu dan wo ni odun yi won afori ara won gbe amen o so pe so banu je de wo mi o baba so banu je de wo mi o baba so kei soro me di patala ki no me bado maraye lati se o so banu je de wo mi o baba mo paga se gbogbo eni ba pinu ibi fun ire ajo emi ati iwo won afori ara won pe amen gbogbo ise ti o ta nlo gbogbo owo ti won gbe ire ajo ti won rin lori emi ati iwo wi pe ka ba le sobo loruko jesu wa fori ara won gbe amen o ra anugba amen oro ra dai amen jesu oluwa wa amen mo ntenu mo mo ntenu mo mo ntenu mo mo ne kodun eko to pari pe wa ni testimony amen mi o fi sere o iwo ni ko gba po pelu mi tori popo ti da igbagbo ti mi po mo ti e mo ti da igbagbo mi po mo ti jesu oluwa wa ati wa ninu okan bayi ta ba le ti jo gbagbo papo dandan ni ki ileri e ko se awon to joko sile ti won oronu ti re lo ba won le ni mo se yanana na e lo kokan lati inu iwe mimo ki lo le ta o de si we ran ti kan iwo na loruko oluwa ni oni ojo monday mo mark e fo wa pade alaanu amen lo ko iwo ni wa pade alaanu amen iwo ni wa pade alaanu amen e ja wo iwe mimo second samuel chapter 6 e je ka wo ese kesan ikewa ati ikokanla nkan kan sele si arakunrin kan e ka wo fun mi david si beru oluwa ni ijo na ki lo de ti david bi beru oluwa ni ojo na won ti ja won ti segu won ti gba apoti e ni pada won wa bo wa okunrin kan ba pe usa
nígbà tí wọ́n bọ̀ orí ẹsìn kẹ̀kẹ́ tí wọ́n gbé àpótí ẹ̀rí lé ẹsìn yẹn kọsẹ̀ ọwọ́ dàbẹ́ pé àpótí ẹ̀rí fẹ́ ṣubú ó ṣàwásáré síbẹ̀ ọ́ dẹ̀ dìímú kí àpótí ẹ̀rí kọ́mọ́ bá ṣubú àmọ́ àwọn ọ̀run kà sí ẹsẹ̀ áńgẹ́lì dẹ̀ lù ú ìdí ni wípé àwọn ọmọ lẹ́fì ló ní ẹ̀tọ́ láti fọwọ́ kàn àwọn ìránṣẹ́ ọlọ́run àwọn ló ní ẹ̀tọ́ láti fọwọ́ kàn ní ìgbà náà ojú ẹsẹ̀ ni ọlọ́run máa ń gbé ìgbésẹ̀ ìyẹn ni ìbẹ̀rù ṣe wà ṣùgbọ́n láyé òde òní kò sí bẹ̀rù mọ́ torí pé ó ní sùúrù dọjọ́ ìdájọ́ àníṣẹ́ ọlọ́run rí ọ o ọlọ́run máa rí gbogbo iṣẹ́ ibi tí ènìyàn ń ṣe àti iṣẹ́ búburú àmọ́ ó ti fọwọ́ lẹ́rán torí ó ti parí ẹ̀ nínú ìwé ìfihàn pé ẹni tó bá ṣe búburú kọ́ máa ṣe èso ẹni tí ń ṣe rere kọ́ máa ṣe èso ó ní kíyèsí èmi ń bọ̀ kankan èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún everybody bí iṣẹ́ owó rẹ̀ bá ṣe rí ó ní agbára ṣùgbọ́n ní àkókò náà ojú ẹsẹ̀ ni àwọn angẹ́lì lùsà pa lójú ẹsẹ̀ ó dẹ̀ nálẹ̀ ó dẹ̀ kù síbẹ̀ wọ́n pọ̀ tí máa rí bẹ́ẹ̀ nígbà náà nígbà tí ẹrọ́dù tọrọ pé ó ti jẹ́ gbogbo nǹkan ó sọ̀rọ̀ pẹ̀lú ìgbéraga àwọn èèyàn ní eléyìí kì í so ohun èèyàn rárá o ohun ọlọ́run ni ohun ọlọ́run ni ó dẹ̀ gbà bẹ́ẹ̀ angẹ́lì lù báyìí ní ojú ẹsẹ̀ ìdílé jẹ́ ní àjẹwọlẹ̀ kílẹ̀ ń sọ yìí ọwọ́ ọlọ́run ní agbára púpọ̀ wọ́n lù sà ọ́ dẹ̀ kú ìyẹn dáfídì rí tí ẹ̀rú fi bá o àpótí ẹ̀rí tó ń gbé lọ lé tí ìyàwó wà nílé tí ọmọ wà nílé lẹ̀rú bá bá a pẹ́pọ̀ sáàyè ẹgbọ́n tó ṣe sí àpótí ẹ̀rí. Yes. Ó sì wí pé àpótí ẹ̀rí ló wá yóò ti ṣe tọ̀ mí wá. Kí ló dé tí àpótí ẹ̀rí ti ń gbà yóò fi wálé. Yes. Dávidi kò sì fẹ́ mú àpótí ẹ̀rí olúwa sọ́dọ̀ rẹ̀. Kò fẹ́ mú wá sí ọ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Dávidi sì mú yà sí ilé Obedi Edomu ara Gati. Dávidi wá mú yà sí ilé Obedi Edomu ara Gati. Yes. Àpótí ẹ̀rí olúwa sì gbé ní ilé Obedi Edomu ara Gati. Just 3 months oṣù mẹ́ta péré ni àpótí ẹ̀rí àpótí májẹ̀mú agbára Israẹli ó dẹ̀ gbé ní ilé Obedi Edomu láìròtẹ́lẹ̀ láì pláàní ẹ̀ wọn ibi tó ń gbé sí ó dilé Obedi Edomu wọn gbé eré kamọ́lẹ̀ wọn bọ́lá kamọ́lẹ̀ wọn gbé ilé ọlọ́ kamọ́lẹ̀. Yes. Ní oṣù mẹ́ta just 3 months olúwa sì bòkò fún Obedi Edomu. Sẹ́yìn àti Obedi Edomu yẹ kò tẹ́tí bẹ́ẹ̀. Àti gbogbo ilé rẹ̀. Àti gbogbo ara ilé ẹ̀ pátá ọlọ́run wá sílẹ̀kùn bòkò fún wọn pátápátá wọn wá di ẹni ọ̀tọ̀ torí pé àpótí ẹ̀rí ọlọ́run ogun ilé ẹ̀ àlejò kan bẹ ló bá dé sáyé ẹ tí ìtàn ìgbọ́dọ̀ yí padà ní ọ̀sẹ̀ yìí ó máa pàdé ẹ ọ̀hún tó tọ́jú àná ẹ tiẹ̀ mo máa yà sí mímọ́ ó gbọ́dọ̀ ya rẹ sí mímọ́ lónìí ó gbọ́dọ̀ gbàlejò ayọ̀ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní àṣálẹ́ òde ní owó dé káyì ó máa ní agbára ẹ tẹ́wọ́ báyìí mo sọ àsọtẹ́lẹ̀ bí ìwọ bá gbàgbọ́ àánú àti olóore ó máa wá ọkàn ọ̀dọ́. Ṣé bí ọba o ṣe bí ọba o ṣe bí ọba o ṣe bí ọba káyé ti pàṣẹ mi gbé ọ̀gá ṣe bí ọba ọlọ́run o ṣe bí ọba o ṣe bí ọba ọba ọ̀rọ̀ ẹsẹ̀ mú Mustapha. Ẹ bá mi kọrin áńgẹ́lì tó pínre áńgẹ́lì tó pínre èmi níyàwó kan áńgẹ́lì tó pínre. Oh, yeah, no, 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 no
Oh, yes.
Oluwa wa. Amen. Eh, mo ti de Oluwa. So fun Jesu, ki Jesu so fun emi mimo. Mo ti de Oluwa. So fun Jesu, ki Jesu so fun emi mimo. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe. O ti to akoko wa de mi dide kia kia. Mi o la la ba. Iwo ni mo ba so. To ba gbagbo ni oruko Jesu ti Nazareti o ma ra anu gba. Amen. Va roko se ni kawo abatoria. Emi so ni oruko Oluwa. Eni to da aye ati orun. Loruko Jesu aye re adide. Amen. O ma dara fo. Amen. O de ri anu gba. Amen. Jesu Oluwa wa. Amen. Loruko Oluwa lekun anu re. Ti aye ti tipe tipe lone mo so fun pe awon o si loruko Jesu. Amen. Wa de korin ayo. Amen. Jesu Oluwa wa. Amen. Gbo mi daada. Iwo to ba wa ni owo de egba to wa lo fada. Eyi te wa ni gbogbo agbegbe yen patapata e gbo mi daada. Oluwa lo ran mi wa. Mo wa gbo won Oluwa to so nkan kan fun mi to ni agbara. Oluwa ni kede fun awon eniyan. Kun wa mo eso ogede eso ta npe ni ogede kun wa mo dani gbo mi bo ti wo ki nkan le to to ba gba olorun gbo pelu mi dandan ni ko dero. Amen. Ele na ma lo lati fi gbadura ni asale oni ojo meta pere ni woli ma fi re koja wa si owo de gba mo so fun o pe loruko Oluwa aye re ma fo. Amen. Lagbara olorun ma se kede ba o se rin ajo ti lu fu ape to ba di aro la loruko Oluwa aye re adide. Amen. Aye re adide. Amen. Aye re adide. Amen. Olaye re adide. Amen. Olaye re ma adide. Amen. Olaye re ma adide. Amen. Olaye re ma adide. Amen. Igbo gangan la o ti pade ni ola a ma pade ni All Saints Primary School 1. All Saints Primary School 1 ni owo de egba ibe la o ti pade loruko Oluwa emi soro ase jade aye re ma dide. Amen. O de ma dara fun. Amen. O ri anu gba. Amen. O ri anu gba. Amen. O ri anu gba. Amen. Oro re ma dayo. Amen. Gba Olorun ma wa ni alesin loye ni ojo Thursday la aro kutukutu ni alesin loye ma wa nbe ni moto park yen la ma lo ni ago belo ago meje laaro la o ti wa nbe mo so aso tele loruko Oluwa oja yen ma gba iyanu. Amen. Oni o ma gba iyanu. Amen. Aye ra dide. Amen. Yo de dara fun. Amen. Kara ba lo be kan si ejo eyin te wa de Facebook mo ma ntenu mo mo ntenu mo oni ruru loko ori Facebook to ba lo Facebook bayi to ba lo wo baba se bi oba prayer link lori Facebook Olorun lo mo iye to je gbogbo won de gbe kale lati ma fi gba owo lowo awon eyan mo de ti so fun yin pe baba se bi oba mi o ki gbowo one on one lowo eniyan ohun ko ta ba be se gbogbo ala ojo mo ni ori afefe ti enikan ba gbe eto kan kale awon fe pe nkan ofe awon fe se kini kan awon lo fadeji kan gbogbo nkan won yi patapata mi o ki ha now se igba ti mo lo si prison ni prison yard ni last week Thursday ti mo lo gbadura fa awon to wa be ta ni kan ta fe se fun won mi o kede e fun anybody ti n ba fe lo lati toju awon ma laile mi o ni kede e fun anybody ise temi ni lati se yi ni enikeni lo le se ni aye ara e so awon ti ma n gbowo lowo yi ni ori afefe mo foro be yi e ma da won lohun mo the only account number ti mo lo na ni mo ma n kede ni ojojumo e je ba n so fun awon eyan wa patapata loruko Jesu a o le ko sowo. Amen. Wa yo le pori e won number sile fun ebe adura tabi ibere apo ni di message lati send 080 820 8888 loruko Jesu wa ri anu gba. Amen. Olorun fi si olokan lati se oko fun ise ranse yi ko number sile 3032 670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank
loruko Jesu aye ra dide amen okara bale amen ira se fu amen olojo ebi one atete se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu e ori anu gba amen ko olorun ati agbara re o ma wa ori amen ko re ma jade ira wo re ma to wa de se bi amen mo ni wa se bi amen mo ni wa se bi amen mo gbagbe pe ojo meje to ba keyi odun ta pe ni lati on the 25 titi di on the 31 la ma bi se ire o pe odun pelu adua to ni agbara ni headquarters gbogbo agbaye ni won ti ma wa si program ye a ma nbere laaro a o de pari ni agumokala be la ma se ni ododun a o ma salaye nipa program yi bo ba se somale loruko Jesu oro ra dayo amen mo ni ore adayo amen mo ni ore adayo amen mo ya gbogbo apere gbagbo re si mimo ati mature anointed mo ya ti mo loruko oluwa agbara ko wonu e amen ase odurere ase anu ase ibogo ase igbega ase sere ase ati yo ase abo o ma to kale so pe o kunrin asa amen o be na sa amen o mo je sa amen ba sa amen ba sa amen do na sa amen ba sa amen ga re ba sa amen mo re ba sa amen mo re ba sa amen mo re ba sa amen o gboro ya o de ti ri be lo pe odun o ko ri amen ni fe ku so do se ti baba o te mi ma yesu oluwa wa amen e ko ju se ni ka fi da ju pe emi gangan le ri kan owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti aya ti aya wa pade o la bira ninu aye baba se bi oba gbogbo lu bi o fada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba se bi oba pastor ko SM Mustafa JP nbo wa pelu iwa laye atagbara olorun ko itu sile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo Monday 20 the Wednesday 22nd December latago meri role 4 p.m. lawon eyan yo ti ma ni riri fowo ko olorun ko si se agbara iwo na jade wa ni iba pade je ko to wa pastor ko SM Mustafa JP baba se bi oba awon eyan soke tu won sile ninu ide ojo pipa o asit primary school 1 owo di agba aba fe bi owo de local government la o ti pade lago meri role lati Monday 20 the Wednesday 22nd December olorun ninu aye baba se bi oba lo so be pe iwo gangan le ri kan ma bo.